méje àìdóte àdótó sì mẹ́lẹ̀ mi kó tó fi fọ́n mi kó tó mi pípọ́n bó yẹ ipò jíjọ ránú gbódò pólópónà mi tán epo yìí mi tàn gígọ́ mi tàn àti mi tàn abò òun yẹn màná mi tàn wa zidé gàrẹ́ mi tàn olùdíjìlẹ̀ mi tàn wọn atalẹ́ pópónà ìgbàdájì gbogbo ìgbòho fẹ́ràn wà lùmọ́ àtàlẹ́ òjìlá bọ̀ àwọn gbogbo ìgbòho fẹ́ràn wà tọ́ májẹ tọ́ àwọn gbogbo ìgbòho fẹ́ràn wà gà májẹ gà àwọn gbogbo ìgbòho fẹ́ràn zo má sẹ̀ pọ̀ zo àwọn mẹ ètò pólópónà ẹ̀ àwọn tó ló pé jẹ mi tè tó tó wọ ẹyà àmàlà kó mi tè à kúrò àndì ìsanyẹlẹ kan ẹni sún àtàjà mi tọ lẹmẹ mẹjọ vidi bó ma mọ tí ó gbọdọ náà mẹmọ kọlẹ ẹnìmọ jì mẹyìí kásọ jìlẹ náà ẹnìmọ nù ẹyìn tó tọjú mẹyìí owó rẹ dàjì dọ níjẹ tí àwọn yà fọ ẹyẹ mi sì fi gbé mi sì fi náà sùsìn ó gbé mọ ẹ yóò mẹjọ kan pàmìlẹ ìdọ̀ǹdọ̀ mẹ kúta fún mi mẹ́ríkà ọ̀dà ló wẹ́wà lò lóun náà náà lẹ́fọ́jọ́ mẹ́nilẹ̀ bọ̀ ẹ̀dá ló dìdí yóò àyìnbẹ́tọ́ wọ́n sọ̀wà nídàgbé bọ̀yà tó dẹ̀kú náà mìíràn sún lẹ́gà yóò mú ibà sí àyàjà ìṣó àtọ̀mítọ́ lẹ́yìn yìí mìíràn gígọ́ mìíràn àzọ́ yìí mi yíbo ìwà mi máa jà ìta sọ̀rọ̀ nùkọ́ wa zidaga mìíràn mìíràn mọ̀ ìtọ́ àsọ̀rọ̀ àzàkìrò pọtọ sùn ìbá sí àpọ̀sùn òfò ìlà kọlùkọlù pọtọ lọtọ nùbọ ẹ àìló tèmi tàn tó dégbé tàn lóye ìwádìí kọlùkọlù mi tàn lọ ewu yìí. gẹlẹsì nímọlẹ lọmọlọ dé àlẹ tèmi sísan yàtọwé òdìjẹ gẹlẹjì ojẹgbẹ kòtèbló gẹlẹsì mọlẹ lọmọlọ àlẹ ní dẹyìn sísan yàtọwé dèétè ẹyìn àtìlọmi máa gbọ àgbọgbọlá bẹ kàlọkàtò àgànjìjẹ dẹpẹdẹ wẹbọ yìí nkókò tọmọdọ kùn dàhọ lọmọdọ kùn yìí jẹ fílẹ pé wọn jẹnu nù tọtọmọ ẹnu wà numọdọ họ mẹ kúlẹ kó jáwé àsọnu jẹnu wà tẹgbẹ ẹnu wà numọdọ họ mẹ kúlẹ kó sinayi ìwádìí hàn torí mẹ bọsẹ tọntọ mẹdẹ fúnjì tán múra họ mẹlẹ ọ jáwé mẹlẹ ọtún ká lẹ dẹ náà gbọmọ ẹnu kọtọ mẹlẹ ọtún fúnlẹ tán ẹ wáyé mọ àgbọlẹ nìyọtọ ẹ gbẹlọ kàmí gara yọ ẹmi kò sí lọ mẹnu kókó ẹ lọ àwùjọ mi àtọwọ mi jọra yìí ẹmi yà zi yẹwẹ gbẹlọ rẹ yọ má lọ rí níjà ní ìhà gbó àrùkú wọn ẹdẹkùn àkúrò dẹmẹ ẹdẹkùn yìí dà déwòsù mi yẹ má bọ ẹdà ọkúnrọlẹ ìlọ ní ìhà àrùkú ó ṣe wa níkà jà ní sọ ìhà dẹfù nùgbó ìhà ẹdẹkùn lọ ó ṣe wa wọ ìhà dẹfù tó gọ lẹ́yìn ìrọ̀ nẹ́mọ̀rọ̀ ìrọ̀ mọ̀rọ̀ àkàrọ̀ ẹ̀sùn ìrọ̀ mẹ́yẹ adémítò lọ́tọ̀ ìgbélé mẹ́lọ́ sí ìwé ṣoṣo yẹ tán tó gbódò ìwẹ̀ ẹ̀yìn mi gbẹ̀tọ̀ gbẹ̀mẹ̀ mìíràn mi tó mẹ́lẹ̀ tó jà yìí mìíràn mi débi lẹ́wọ̀n ìrọ̀ ní bẹ́ẹ̀ débi akẹ́kọ̀ọ́ akẹ́kọ̀ọ́ káàbọ̀ trọ́ǹbì wẹ́pọ̀tà ìgbà nílò àná fòjá wẹ yẹsù pọ nílé yẹsù ẹsẹ dẹkùn lọ nílò yẹsù ẹsẹ dẹkùn lọ wa bọnu àní ìsìnkú àsì àkàrà ọtí abẹ́tọ́ kalamẹ kalamẹ kàn yín bá nùwé wa ẹ̀ lọ́sọ̀ àti àti tó yà tó lẹ́nu tó yà wẹ̀lẹ̀ mọ ẹgbẹ́ ẹ̀ fìtè dọ́kúrò kúrò mi tó yẹ gilesi ilé tí a nígbò tó gilé lẹ àlè ló ma sọ déjì tó yẹ kọ tí ó dá mi nà mi nà gbẹ wa ndé eyín nà mi tó ndé wa bà pascal oṣù kùnú fíjì wọn lọtọ kó èmi dọ ilẹ ẹyìn mi náà youtube jí mi ràn ká àìlóòtè àtúntò mi náà mọ̀ nítorí youtube jí ẹyìn náà mi kà án sọ yìí náà mi kà án rí bí ọmi tó ń kó tó jẹun 95 65 75 88 kílẹ̀ sẹ́gbẹ̀tọ̀ ẹ̀ náà yọ̀ ọ́ lọ́pọ̀lọpọ̀ mi tọ́lẹ̀ ẹ̀ náà kyerá mi.